Ibo la tún padà já sí. Nigerians Ọlọ́run ní jẹ́ kẹ́ni ó gọ̀ ọgbọ́n o àbẹ́ni tó gọ̀ tí ń padà gbọ́n ni ẹ̀yin ọmọ ìran mi Nigerian citizen ti yarí o wọ́n ti fárígá o wọ́n ní kí Seyi Tinubu ọmọ president ìlú wa wọ́n ní kó bọ́ síta kó wá ṣàlàyé kí ni àjọṣepọ̀ tóun àti Sheik Gumi tí wọ́n jọ ní papọ̀ wọ́n ní kí Seyi Tinubu wọ́n ní kó bọ́ síta Nigerians are calling you o wọ́n ní òhò wa ní explanation gbogbo wa la mọ̀ orí èèyàn tí Sheik Gumi jẹ́ minister for banditry àti ọ̀rẹ́ agbẹnusọ àwọn tẹ́rọ́rìsì Nàìjíríà tó terrorize Nàìjíríà ìjọ yẹ ká máa rí àjọṣepọ̀ láàárín ọmọ pírẹsidẹ́ǹtì Nàìjíríà àti olórí àti ìkan lára àwọn olùdásílẹ̀ tẹ́rọ́rìsì Nàìjíríà sì ni wọ́n ti wọ wọ́n ṣàṣì o kí Seyi Tinubu kó bọ́ síta kó wá ṣe kí ni kó wá ṣàlàyé fún wọn kí ni àjọṣepọ̀ tẹ́jọ́ ní papọ̀ ọmọ bàbá Tinubu àti Sheik Gumi kí ló ń ṣẹlẹ̀ láàrin yẹn gbogbo wa la mọ̀ orí ìṣẹ̀dá tí Gumi jẹ́ Seyi ṣó o fẹ́ gbé Gumi wá sílẹ̀ Yorùbá ni ṣó o fẹ́ gbé Gumi wá sílẹ̀ Yorùbá ni láti yọ ọdún tá ti ń pariwo tó ti ń pa àwọn èèyàn Seyi Tinubu kò sọ́jọ́ tó ever sympathize àbí show empathy fún àwọn tó kidnap àtàwọn tó pa even tó rí evidence báyìí ìjọ ever sọ̀rọ̀ rí o sọ̀rọ̀ rí just like your daddy nítorí ẹ fẹ́ kí the whole wide world kó jẹ́ tiyẹn nìkan ẹ wá wo fídíò. Please, can somebody explain what Gumi, Seyi Tinubu are doing together? Ṣá lè gbà láàyè. Alẹ́ ti ṣe rí ìlú yìí a máa gbọ́n tó bá yá. A máa gbọ́n tó bá yá sẹ́ a máa gbọ́n. Kí ni Seyi Tinubu ń ṣe pẹ̀lú Gumi? Gumi terrorist kí ló ń ṣe pẹ̀lú ẹ̀? A máa gbọ́n tó bá yá. Anyway, ẹ̀yin kan ò lè gbọ́n ná. Ẹ ṣe máa kú nìyẹn ẹ lè gbọ́n. Ṣùgbọ́n àwa tá a pọ̀ majority a máa gbọ́n tó bá yá. Ẹ ríṣẹ́ ọmọ president tó ń ṣe pẹ̀lú Gumi yìí láwùjọ. Gumi tẹ́ẹ̀bà mẹ́ni tó ń jẹ́ Gumi ẹ lọ́gọ́gún sàkẹ́mẹ́ tó jẹ́ tó rẹ̀yìn kò mọ̀. Ọmọ president Seyi Tinubu tó ń ṣe pẹ̀lú Gumi yìí onírúgbọ́n funfun tó ń pààyàn lọ pààyàn bọ̀ terrorist bandit Boko Haram pẹ̀lú Seyi Tinubu àlà máa gbọ́n sẹ́ a máa gbọ́n tó bá yá ó lè pẹ́ ó lè yá but a máa gbọ́n ṣó ti yé. For the so-called expansionist agenda you also mentioned, what do you consider, a way out of it or a way forward? The way out of it is for the Nigerian government to take politics out of this thing. I can tell you, number one, just listening to the social media of most of the Islamic clerics that are from this extraction, you will hear their language is so destructive. So all that they need to do is to pick up those clerics, and it will end up the raising of bandits in the form of Almajiri in northern Nigeria. Number two, go after them and not spare them. There's nothing like negotiation. How can you be paying people that are slaughtering your citizens and you tell me that this is justice? No, justice is to neutralize them. He that kills by the sword will die also by the sword. So the president, this is my advice to President Tinubu, God allowed him for such a time like this. America has come up. Let him align with America and let them go out and flush them. And this thing will come to an end by God's grace, and Nigeria will emerge as one of the greatest nations in the continent of Africa and the world. Final thoughts on Ati Allah, 30 seconds. Ati Allah should be arrested. That's one. Number two, Ati Allah officials should all be arrested. They are part. They know. And I keep saying it. They know. Magban and Ati Allah are the terrorist association. So they should be proscribed as terrorist group. They should be arrested and then disbanded in this country. Ṣé ti gbọ́ nǹkan tí sísá wa sọ? Oníkálùkù lọ̀rọ̀ yẹn ń gbórun lójú ẹ̀ o. Àwọn èèyàn padà wú fídíò jáde o. Seyi Tinubu ṣé ká máa sá lọ́lẹ̀ Yorùbá nítorí àtijọ́ ta ti mú ta ti mú lẹ́gbẹ̀ẹ́ ta ti mú níbí ta ti mú bí kò sílẹ̀ tó bá wa dá sí. Ó tí ẹ ń ṣe bẹ́ẹ̀ ni wípé you are part of ọmọ Yorùbá torí the only place ta ti gbúrú ẹ̀ kò ju Lagos State lọ.
Seyi Tinubu paid a courtesy visit to Mufti Sheikh Abubakar Mahmood Gumi shortly before sharing iftar meals to Muslim faithful at Sultan Bello Mosque, Kaduna. During the visit, Governor Sani commended Seyi and his team, renewed hope youth engagement for their visit. He pledged to table the demand for creation of Ministry of Youth Development before the Kaduna State Executive Council before taking a decision. Lọ́rọ̀ kan ṣá, ohun tí wọ́n jẹ́ kó yé ìwọ àti èmi ń bì ni wípé Seyi Tinubu lọ gbàṣẹ, ó lọ gbà yọ̀ǹda lọ́wọ́ Sheik Gumi, olórí àyíkan lára àwọn olórí àti sponsor àwọn terrorists allegedly nínú Nàìjíríà. Seyi Tinubu lọ gba àṣẹ lọ́wọ́ ẹ̀ wípé òun fẹ́ create youth development ministry, òun fẹ́ create ẹ̀ sí Kaduna. Ẹjọ́ èwo làbọ̀rọ̀ kọ́kọ́ lọ gbàṣẹ lọ́wọ́ Sheik Gumi. Ó dẹ̀ pé kíní yóò fẹ́ yé wa mọ́. Ṣé Sheik Gumi ni president in Nigeria ni? Ṣebí bàbá àti ẹni president Seyi Tinubu, ṣebí bàbá Bọ́lá Ahmed Tinubu dádì tiẹ̀ òun ni president. Ṣé bọ́dọ̀ wọn ló yẹ kó ti gbàṣẹ? Okay, tó bá tẹ̀ wá sọ pé kíní wà lọ sọ́dọ̀ gọ́vnà Kaduna náà ẹ̀ẹ́dọ̀jẹ́ sọ̀rọ̀ tete à tete. Kí ló kan ṣe? Okay, kó má dàbẹ̀ ní pé èèyàn mọ̀ kan tó ń sọ. Ẹjọ́ èèyàn mi help mi níbi comment section. Political post wo ni Sheik Gumi hold nínú Nàìjíríà? The only one tell me mọ̀ post tí mo mọ̀ tó host Islamic religion post ni. Wọ́n dẹ̀ ní former military officer bí kò dẹ̀ tún sí kankan mọ́. Kí ló fa àṣẹ tí Seyi lọ ń gbà lọ́wọ́ Sheik Gumi kó tó create youth development ministry àbí ministry of youth development èké tó fẹ́ create ńbẹ̀? Kí ló fa kó lọ gba àṣẹ lọ́wọ́ Sheik Gumi? Seyi Tinubu ṣé o rí ministry of youth development tó fẹ́ tó lọ create sí Kaduna tí ẹ̀ wá ná? Ṣé ọmọ Haúsá ni ẹ ni? Ó dàbẹ́ o. The whole of Yorùbá tí ọ̀rọ̀ yẹn ò bá gbára wọn, ẹ jẹ́ ká mọ̀ níbi comment section, ẹ correct me. I stand to be corrected, ẹ jọ̀ọ́. Yàtọ̀ fún Lagos State tí mo ti rí tí Seyi ti máa ń wà responsible fún tó máa ti ń ṣe àwọn program kankan pé kinní kan. Ǹjẹ́ ti rí Seyi lẹ́kìtì rí? Tẹ́ bá rí Seyi lẹ́kìtì, ó lọ ṣe party ni. Ṣé ẹ ti rí Seyi lẹ́kìtì kó ní òun fẹ́ wá meet ẹ̀yin youth lẹ́kìtì àbí ní Ondo àbí ní Ogun State àbí ní Ọ̀yọ́ State àbí ní Ọ̀ṣun State? Yàtọ̀ fún Lagos State. Gbogbo tó bá ti kọjá Lagos, tẹ́ bá rí Seyi ní Ondo, Ọ̀ṣun, Ogun, Ọ̀yọ́ State, Ekiti State, ó lọ ṣe party ńbẹ̀ ni o. So Seyi Tinubu, àwọn youth gbogbo state ilẹ̀ Yorùbá yẹn wọ́n useless nìyẹn o, kò kàn wọ́n. Ìjọba bàbá tiẹ̀ èyí tó fẹ́ lọ create development tó fẹ́ lọ create fáwọn àwọn youth ní Kaduna kò kàn àwọn tilẹ̀ Yorùbá. You see your life outside. Wàyí ẹ̀ lóde. Ṣé kìí ṣe dádì ẹni president ni? Ṣé press up ni bàbá ń ṣe ni? Àjọṣepọ̀ wo ló wà láàrin ìwọ àti Gumi, Sheik Gumi, torí gbogbo Nigerians wọ́n àti bẹ̀rù ẹ báyìí. Gbogbo ọmọ Yorùbá ẹ bá wa bẹ̀ Seyi o, ọmọ president ìlú wa, kó má kó terrorist wá sílẹ̀ Yorùbá. O ṣó mọ̀ pé kò sí youth tó jèrè lára ẹ nílẹ̀ Yorùbá. Kò sí youth ẹyọ kan báyìí bó ti ń wò mọ́ torí èrè jẹ lára ẹ bóyá má kulẹ̀ lọ. Kò sí èèyàn kan báyìí tó jèrè lára ẹ. Má wá kó terrorist lọ pa àwọn brothers wá sílẹ̀ o. Torí àtijọ́ tó ti ń jí wọn gbé, ó ṣe bẹ́ẹ̀ ni pé ò sí lára wa nílẹ̀ Yorùbá, àbọ̀ wà lára wa ni, ó ti minus ara ẹ̀. Kò sí nǹkan tó ń sọ nípa ilẹ̀ Yorùbá tó dá sí, ṣùgbọ́n every now and then la máa ń rí ìwọ àti sister ẹ, big sister ẹ Fọláṣadé Òjó, tẹ́ máa fi ṣáká, tẹ́ máa fi gbé owó lọ millions, ìwọ àti dádì ẹ, gbogbo Tinubu family, ẹ ń sìn wọ́n ní north. Ilẹ̀ Yorùbá kò jọ yín lójú. Ó ti ní àjálù tó dé bá wọn nílẹ̀ Yorùbá tí dádì ẹ responsible fún wa, àbí tí Fọláṣadé bá wa dá sí, àbí ìwọ. Má wá kó terrorist wá bá wa, ṣé ó ti lé ní? Ṣé ní kẹ́ wá pa wá ni? Adẹ̀wí lọ wíbọ̀, bẹ́ẹ̀ ni mọ̀mọ́ Fọláṣadé náà fi rẹ̀ ìjà ambassador àfàlìmájìrì. Kí ló ti ẹ̀ ń ṣe ẹ̀yin Tinubu family gan? Ẹ̀dẹ̀ ṣe bẹ́ẹ̀ ni wípé nìkan lẹ láyé.
bẹ́ẹ̀ni pé ní nìkan lọ́dálé Nàìjíríà fún wẹ́ bí gbẹ̀jẹ̀rẹ̀ ibẹ̀ ni kọ́kọ́ là ń lọ ìwọ tó bá wà ní Ìkòròdú ó ti dé o ṣẹlẹ̀ àápùn ṣẹlẹ̀ la etí inú ẹ̀ kó gbọ́ etí inú lọ́mọ ìjò ń lò tó bá nírọ́ ni mò ń pa ìwọ ló dẹ̀ mọ́ o ṣùgbọ́n bá mi share fídíò ìkó kan gbogbo everybody lára o ò ní sọ wípé o ò gbọ́ o ò ní sọ wípé o ò gbọ́ o ẹ wá gbọ́ nǹkan tó ń ṣẹlẹ̀ ní Ìkòròdú lọ́wọ́lọ́wọ́. If you've bought a land in Epe, be very worried. If you're about to buy a land in Epe, you'll also be very worried. Government has revoked almost all the lands in that place and has held it as their own for now. Anybody that has land in Epe, except you have previous CFO or a governor's consent on that land, if you've bought a land in Epe and you don't have any title on it, that land is liable to belong to government. Lagos State government is likely revoking all the titles in that place and claiming it as their own. They are now shifting it to a new group or organization called NTDA that will be in charge of all those lands. If you've bought a land there that doesn't have CFO or consent previously, you are exposing yourself to problem. If they go and do any investigation on that property, they will say status cannot be found. Status cannot be determined. That simply means the government has blocked all channels for people to own land in that place and have good title. If you have a land in that place, please start checking it to know whether you won't fall under that status that cannot be obtained. Unless you might end up owning a land one day and they will now come and take it from you. Government has destroyed over 200 estates in that place and they've taken their land and they are still going out for more. Please go and check any land that you own in Epe to make sure that it doesn't fall under it, because when people Allah come, I can't help you. Makinde ole. Àwọn ẹ̀ṣọ́ wa tí wọ́n wà. Àwọn ẹ̀ṣọ́ wa tí wọ́n wà. Tó ní ayé wọn jò rí bẹ́ẹ̀ fún ọ. Torí fáwọn wọn ní kọ́ mọ́ ìgbélé pọ̀ká, wọ́n ti gbélé pọ̀ká. Wọ́n ní kọ́ mọ́ gbọ́dọ̀ péré, wọ́n ti gbọ́dọ̀ péré báyìí o. Wọ́n ní kọ́ mọ́ gbọ́dọ̀ ọ̀sàjáde, wọ́n gbọ́dọ̀ péré orí báyìí o. Fún ìlà bá lọ sílé ìgbà àwọn àṣẹ. Ẹni awo làṣẹ bẹ́ẹ̀ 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 ni awo làṣẹ wà yìí ká wílẹ̀ mi yóò rí bẹ́ẹ̀ àṣẹ bẹ́ẹ̀ àṣẹ ṣètìrí bẹ́ẹ̀ orí bẹ́ẹ̀ ṣètì sọ́jọ́ àṣẹ bẹ́ẹ̀ tó àṣẹ bẹ́ẹ̀. Àwọn ẹ̀ṣọ́ wa tí wọ́n wà. Ọ̀rọ̀ yìí mà ti wá dojúrú báyìí o dádì mọ́mì àṣé ó lè lẹ́ dìbò fún dádì mọ́mì àṣé ó lè lẹ́ dìbò fún ẹ̀yin náà ta ìbò ni olè ti gbé gbogbo ẹ̀ ti dojúrú ti di iṣu àtàyàn yẹn yán pẹpẹ skàtàskàtà àṣé ó lè lẹ́ dìbò fún ẹ̀yin náà ò dìbò lọ́fẹ̀ẹ́ ẹ̀ ta ni náà tá a bá wá ń sọ fún yín tá a bá ń bá yín sọ̀rọ̀ ẹ kì í gbọ́ràn. Wọ́n ní tára alé ẹni bá ń jẹ kòkòrò tí ò dáa táwọn bá sọ fún. Wọ́n ní kí ni tó ìwé èrè ẹ bá dé kò ní jẹ́ kára alé sùn. Ṣẹ̀rí báyìí. Ta ló máa rí nǹkan tẹ́ ń go through sìn tí omi ò ní jábọ́ lójú ẹ̀? Ká tó tiẹ̀ lọ sọ́dọ̀ wọn. Ẹ jọ̀ọ́ ẹ̀yin èèyàn mi. If you have purchased land in Epe, Lagos State without a CFO, governor's consent, exception, or any government-approved title, you should be seriously concerned. The Lagos State government has begun taking over large portion of land in Epe, revoking titles, demolishing estates, and declaring the land as government property. Lagos State property lawyer. Òun ló ti ń fetí ẹ gbọ́. Tó o bá ní fámílì ẹbí ará ọ̀rẹ́ àbí ìwọ gangan tó ń gbọ́ mi lọ́wọ́ ni wọ́n sọ fún ẹ pé kó wá ra ilẹ̀ kan ní extension kan ní Epe anywhere lẹ́pẹ́ lọ́wọ́ ẹ̀ sí mi o. Wọ́n ní gọ́ọ̀mẹ̀ntì ti fẹ́ take over gbogbo ọ̀pọ̀lọpọ̀ property even ní estate àìmọye estate ní Epe tó máa jẹlẹ̀.
ẹjọ́ kí ló dé tí gbogbo everywhere gbogbo àwọn governor all of a sudden everybody wọ́n kàn bẹ̀rẹ̀ sí ní ba property jẹ́ wọ́n ọ̀dẹ̀ compensate àwọn èèyàn. There is a brother of mine àjọ wà ní Germany bí mechanic ni wọ́n tún nígbà tó tún dé Germany wọ́n tún lọ sí school further tí wọ́n ní workshop mechanic wọn ní Germany bí after so many years ní Germany wọ́n wá wò wípé káwọn náà lọlé kán lọ tún workshop wọn ṣe tó rán ní workshop náà Nàìjíríà wọ́n ti ra ilẹ̀ yẹn about how many years ago kán tó máa wá sí Germany. Báyé sọ̀rọ̀ yìí ní Lagos State wọ́n ti máàkì ibẹ̀ o wọ́n ti dáwó o lẹ́wọ̀n yìí o wọ́n ti dáwó o. Bàbá yìí nítorí Ọlọ́run owó onírò owó oníyọ̀ wọ́n tún yáwó wọ́n ṣe gbogbo ẹ̀ wọ́n fi ra equipment latest modern equipment láti kó lọ sí Nàìjíríà wọ́n kó dé Nàìjíríà kí wọ́n bẹ̀rẹ̀ sí ní ṣe everything wọ́n tún ilé ṣe pé okay àwọn ibi tí ò wà okay jẹ́ ká renovate wọ́n tún lọ yáwó sí wọ́n ṣe gbogbo ẹ̀ tán gọ́ọ̀mẹ̀ntì ti máàkì ibẹ̀ wọ́n ti destroy wọ́n ti gba ilẹ̀ lọ́wọ́ wọn. Wọ́n ti sọ brother wa ẹ̀sọ́ ní skolobo lóní wẹ́mwẹ́m kí ló dé má ra ilẹ̀ lẹ́pẹ́ for now. Ìwọ tó bá ti ra ilẹ̀ already bí yóò ti kọ́lé tó ti ń gbé bẹ̀ sá eré tètè ní teko agége kó lọ sí ministry kó lọ confirm ṣé ilẹ̀ property ẹ̀ wà lára àwọn tó ti mark. But nǹkan kan wà tí mo rò wípé àwọn governors wá lè ṣe o ẹ kàn wicked ni o. Irú governor Seyi Makinde tí ẹ bá ní sọ wípé irọ́ ni somebody like me pa ṣe bí ẹ ṣe kúrò labroad lẹ́nu ọjọ́ mẹ́ta ẹ̀yin àtọmọ yín tẹ́ lọ sá marathon ṣe bí rí gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀ ń bì àwọn bí títì circular road àti corridor ó ti jẹ property àwọn èèyàn. Ẹ wo bí àwọn ìyá yẹn ṣe ń sun ẹkún ẹ wo dídí ọkùnrin tó ń wọ ẹkún pọ́n fẹ́ lọ kú ibo lẹ fẹ́ kó yàwó àtàwọn ọmọ sí torí pé ẹ̀yin fẹ́ ṣe nǹkan tán máa fi máa pariwo yín lọ́jọ́ ọ̀la tẹ́ bá kúrò bẹ́ẹ̀ tó lè sọ wípé ẹ̀yin lẹ ṣe ẹ̀ sì máìdì ayé èèyàn tẹ́ máa bàjẹ́ tẹ́ máa sọ di ẹni tó ń yálé gbé ṣá ẹ sọ wọ́n sí òhò ọ̀sán gangan. Àwọn nǹkan tẹ́ lè ṣe wá ṣe bí bàbá Tinubu ti sọ wípé revenue tẹ́ ń gbà tẹ́lẹ̀ ó ti triple nísìn tó jẹ́ sí wípé owó wọ̀ ńlẹ̀ yáfúnyáfún kò sí nǹkan tó tèkì yín kẹ́kọ́ àwọn unit houses káàkiri 2 bedroom flat 3 bedroom flat 4 àti iye tẹ́ bá lè kọ́ bẹ́ẹ̀ ẹ lè list gbogbo àwọn títí ti ṣe ilé wọn ẹ jẹ́ kí orúkọ ọmọ kẹ́ máa pè wọ́n one after the other kẹ́dẹ̀ máa fún wọn ní kọ́kọ́rọ́ ilé at least wọ́n ní ibi kan tó máa kẹ́rù sí tán máa sùn. Eléyìí tẹ́ wá sọ wọ́n di ẹni tí ò ní mọ́ yìí ó kù díẹ̀ káàtó ẹ̀yin aráàlú náà bàbá bẹ́ràn wí ẹja bẹ́ràn wí ọ̀rọ̀ ń yé yín bọ̀rọ̀ ni àwọn pípù ìyàwó ń sọ fún yín you don't know how powerful you are without your vote without you kò sẹ́nibọ̀dì tó lè become chancellor talk less of president of Nigeria without the support ẹ̀yin aráàlú. Ṣé bá sọ fún yín títí a ní ẹ má dìbò ṣé rí báyìí ṣe ń sọ yìí náà báyìí sìn Mákindé ti ń lọ second term ẹ̀ tó fẹ́ parí báyìí the next one tó ń bọ̀ ẹ̀yin náà lẹ́tọ́ máa wá campaign fún tẹ́tọ́ máa dìbò fún with the hope wípé ìtọ́ ń bọ̀ yóò máa bẹ́tà Mákindé àbí irọ́ ni wọn ò lè bẹ́tà ara wọn irúkirú ni wọn ṣé rí post yẹn wọ́n ti gbé gbogbo post bẹ̀rẹ̀ láti councillor títí lórí president post Nàìjíríà wọ́n ti gbé ṣépè anybody wọn tó bá ti lè pè wọ́n declare pé councillor lélẹ̀ minister senator governor local chairman or chairperson àbí president àbí vice president èyí kéyìí tẹ́ bá wù kẹ́ pé ó ti di woro sí woro immediately tó bá ti pronounce tí wọ́n báyìí lẹ ti di ọ̀tá wọn ò gbúdọ̀ ṣe rere fún yín ìgbúdọ̀ gbé ìgbésí ayé ìrọ̀rùn bí ikú bí ìnira bí ìgbésí ayé òfò àtàdánù olókùn tí wọ́n máa fi fún gbogbo àwọn aráàlú àní ẹ ti ẹ̀jẹ̀ àtúráyè lẹ́yìn tí tẹ́nà Mákindé bá ti tán next one tó ń bọ̀ ẹ ṣe bẹ́ẹ̀ nípa èrè ẹ fi sílẹ̀ kẹ́ wá wò bóyá ẹni gọ́vnà á jẹ ẹ ti ẹ̀jẹ̀ á fi wèrè pọ́tì wèrè wò lẹ́ẹ̀kan ìkà làwọn pípù yìí I feel for you I wish I could do something. Ẹni tó ti nílẹ̀ ẹlòmíín ṣe kò ní bísínẹ́sì Nàìjíríà bàbá Tinubu dẹ̀ ti máa yẹ Nàìjíríà ó ti dojú ẹ̀ délẹ̀ kò sí nǹkan kan kò sówó ṣáwọn tán tí ìrówó jẹun ṣé òun ló máa lọ rówó ra sìmẹ́ǹtì ra lẹ̀mí ra gbogbo ẹ̀ kí ló dé tó jẹ́ wípé gbogbo ẹ̀yin politicians leaders yìí nǹkan tó yẹ ká máa fún àwọn aráàlú opposite ẹ̀ lẹ́ ń fún wa
àwọn aráàlú náà ló tún máa gbèjà wọn o èèyàn tó bá rí yín bẹ́ẹ̀ ṣe wọ ẹkún mu yìí bẹ́ẹ̀ sìn á rò yín pé ọ̀rọ̀ yẹn ti yé yín ni kò yé yín ṣùgbọ́n kí tó wá kúrò lórí fídíò yìí bẹ́ẹ̀ ni wípé prophecy tí wọ́n ti rí sí Ṣèyí Mákindé tipẹ́tipẹ́ either prophet Nasir prophet Adébáyọ̀ prophet Ìbẹ̀tán gbogbo wọn bẹ́ẹ̀ láti more than 2 years sínsìn láti ń gbọ́ prophecy pé Mákindé o kò ní ẹ̀ndì ìjọba ẹ̀ well wọ́n ní tí ò bá dẹ̀ mú ìfurasí tí ò bá ṣe normal tí nǹkan tára ló ń fẹ́ àfàìmọ̀ kó má jẹ́ páìsàn ló máa ṣe ẹ́ last ó sì bẹ̀rù orí ara ẹ̀ Mákindé Ṣèyí àbí gbogbo owó tó yẹ kó fi ṣe nǹkan fáráàlú kọ́ ló lọ́kó pamọ́ tọrọ fẹ́ become president of Nigeria níwọ̀ èmi kò tẹ̀ kan èmi prophecy tí wọ́n rí sí Mákindé yìí máa fẹ́ ṣẹmọ lára ẹ̀yìn èèyàn mi ó máa ń ṣẹ lọ Mákindé ó sì wọ ẹ̀yìn wo kó bẹ̀rù orí ara ìyàwó Mákindé ò dẹ̀ pé kó bá sòótọ́ ọ̀rọ̀ ó ní ṣọpọ̀ ọ̀sán gangan ó sì ṣàánú àwọn ọmọ ẹ torí wọ́n sọ wípé ó ní end well níbi ìjọba yìí prophecy ni èmi kọ́ ni mo sọ ó dáná gbogbo ẹ̀yin tẹ́ ti gbọ́ prophecy káàkiri èyí tó bá rántí fún Mákindé máa bá mi kọ síbi comment section kí Mákindé lè mọ̀ wọ́n ti sọ wọ́n ní tó bá ti ń di ending of your tenure wọ́n ní wàá bẹ̀rẹ̀ sí ní ṣiṣẹ́ wọ́n ní wàá máa tẹ̀lẹ̀ lójú wọ́n ní nǹkan tí ò yẹ kó ṣe unthinkable ló máa ṣe wọ́n ní bọ̀ràbàràbà ìgbẹ̀yìn ẹ̀ kò lè da kò lè pè ẹ́ mo sọ yìí mo dúró ná orúkọ tèmi ò yí padà mo dúpẹ́ lọ́wọ́ gbogbo ẹ̀yin olólùfẹ́ mi tẹ́ ń bá mi fọwọ́ kún tẹ́ ń bá mi share tẹ́ ń bá mi comment tẹ́ ń bá mi like àjọ lájọṣe pẹ́pẹ́pẹ́ ilẹ̀ Yorùbá àgòkè àgbà o I feel for my people ẹ̀yin ará mi nìbàdàn ẹ pẹ̀lẹ́ o Ọlọ́run á bá mi tù yín nínú ẹ pẹ̀lẹ́ Mákindé àbó òrí pé tán gbé ẹ ṣe òrí èyí tó yìí rí níta nìyẹn o tí ìmọ̀ ìtàn ṣe lẹ́yìn o Mákindé wake up ẹ̀yin tẹ́ bá súnmọ́ ẹ lọ pé lọ kọ́ ilé bó jẹ́ kó máa ra ilé fún àwọn tẹ́ lọ bà property wọn jẹ́ má rò pé ó máa ṣe yìí wàá mú jẹ o á lẹ́yìn fún ẹ ó fẹ́ máa forí wé Jídé Sanwó-Olú àbí àti wò yín níran má gbàgbé láti bá mi like fídíò yìí má sì gbàgbé láti drop comment ire.